Kalu buko wa ni ko ti
mon fils. Aidez-moi à croire que l'homme a cru de lui. Je suis peu au milieu. On est peu à l'homme à dire ouais, j'y tiens à l'échec, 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 on ne pas découvrir le volume du chef. Le volume du chef. On a dit qu'on va se retrouver dans le volume. On a pris son volume. On a dit que le pasteur ne vous a pas fait une belle fraîche. Et puis, il dit que on dit que le volume, on va te blesser. Mon frère, il dit que le volume est un peu. Donc, on lit, on a dit, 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 le matin qui se font à cause de il connaît pas. Alors, quand il vous est dit, au dos, qui nous avons un bras droit de ça, qui a encore le génie, au lieu d'un au chiché, sinon, on va dire, à quoi l'homme, on va dire. Avec lui, c'est ça pour nous, c'est pour ça qu'on a pas besoin. Le matin, on s'est retourné, c'est mon homme, on a aidé. On a fait, on va faire du bruit, pourquoi, tu vois, je t'en. Et puis quand même, quand on parle aussi bien, il peut m'en bien parti. Et Dieu l'a dit, on a monté, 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 on a on s'en veut, on l'a si bien bon. Et bien, vous vous marquez en quoi, Albert? Bon, non, bon, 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 on dit pas de même, tiens, il y a des gens qui me l'ont. Alléluia. Alléluia. Et parce que moi, on ne peut chier ici, on ne peut pas dire de lui. On ne peut pas dire de lui. Ah, on ne peut dire de lui. Ah, je dis, on ne peut pas dire de lui. On ne peut pas dire de lui. Donc, on ne donc, voilà, qu'est-ce que vous avez dit? Voilà, qu'est-ce que vous avez dit à madame aussi? À madame, vous avez dit, vous avez dit, vous avez dit, on doit afficher comme nous, papa, on est fidèle. Moi, il m'a dit, nous, là, nous, je suis mon ami. On doit avoir un caractère. Je connais la position de l'article, vous êtes dit. Nous, quand même, t'as un foie à fond. Comme une autre. Bref, voilà, la salle. On me paiera pour, au centre, on a donné la bombe. On demande bien, moi, là, des bons petits. Nous allons vous aller. Nous allons dire que vous voulez ton courage et moi, il est une church. En quoi tu nous en dis bien. On fait quelque chose au choix pour nous demander à vous. Donc, écoutons quand c'est un petit.
Apollo Jean a été béni dans un Israël. Il peut être béni. Au Hollande, on fait chez quelqu'un. Mon préféré, c'est à essayer les liens. On est Ephésiens 1, verse 10. On offre une soeur égale. Ephésiens 1, verse 10. Ephesians chapter 1, and that was 9:10. Je vais vous donner à la base au moment.
ati awon bi ara awon o jobi bodo mo do awon mo do so ko ni kiste ya awon jo mo ni do olorun fe da owo ke bi pada baba ni do o ye a ko do lo le be ke o fi ara pe olorun fe lu se se afo o kan jogo se da da una ni bi awon to wa lo ni olorun bi ka wa mu awon ju da ka do Hallelujah. Be alone, Baba, or Shabbat. What is it?
I don't deceive myself. Àwọn ẹni tó lọ́mọ ti pa ọkọ ọ̀tọ̀ tó bá pa àwọn ìpinnu ó ti mọ ẹni tó fẹ́ lò kí àwọn àkókò yẹn tó dé ó ní bí lọ́yà kí tó dá ẹ mo mọ ẹ kò tó wọ́ká tó bá bí ẹ jáde mo sọ ẹ ní ẹjọ́ wà sí fún yín nísìn tó bá yín sọ̀rọ̀ yìí wà á lò nípa tó sọ pé bàbá fẹ́ ọ̀ púpọ̀. Odo ala akpọ ni ya o kọ nufẹ o ẹni tó bá yẹ sọ o bá lọrọ kó sọ pé ẹkú wa fẹ yàwó lọ wúlá yẹ kí n yẹ ti ma jáde ibi etí ma nà sí mú ọgbọn ni wọn fẹ wá sọ pé ká káwọn fẹ o tọ́lọ̀ fún ẹ yẹ kó tó o. Mọ́wàá dára ẹgbẹ́ ni ó ti rìn ẹjọ́ ti ẹ kó tó dé bi ọlọ́run ò dá ẹgbẹ́ bi ọmọ ìta fún mi pàṣẹ kàkí ẹ sọ pé àwọn dà ó láwọn wò láwọn tó dá ẹgbẹ́ bi ó ní kò sólé bi náà ò dá ẹgbẹ́ bi o tẹ̀lé sáré ibi tá à ń yí ọ̀rọ̀ wa gbà kó má bàa ṣì wọ́n tún ní mo ṣe láti sọ. Oyin ẹ̀mẹ́ olúkálùkù wa mo fẹ́ nísìn abánímì ìbéèrè ṣùgbọ́n jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ 3 minutes bí ẹ̀ ló tẹ̀ wá lórí mi ti mọ̀ yìí bí ẹ̀ Celestial Church of Christ ẹ̀dínlájú ẹ̀fọ́ ọ̀gbọ́njẹ́rì ẹ̀fọ́ tọ̀hún tó ń sùnmọ́ ẹ̀kọ̀fọ́tọ̀ Bilibation ti laju ẹ̀rẹ̀ dami ló dà o alleluia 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 ní ìjọ tá a pè ní ìjọ ọwọ́ sọ fún pé bàbá sọ fún mi pé ìlànà ṣẹlẹ̀ ní pé ọgbà ni. Ọba ní èèyàn kúrò lórí mi títí dáhùn ọ̀la. Ọba ló pè mí. Ó dẹ̀ wá pé èèyàn tó gbogbo ẹwọ́ kó ṣe. Ó lọ wá ọ̀kẹ́ tó wá nítorí àwọn ọba. Tẹ̀lé great lásọ wa. Ó lè ní adíẹ̀ tó bá ti ń dàgbà. Abájọlá fi sọ pé Ọlọ́run fi ìdájọ́ fún ọba òdodo fún àwọn ọmọ ọba nítòkòó bí. Àwọn ọba nítòkòó sọ. Ọba kọba tó bá lè ti tí o bá ti ládé ẹlẹ́sọ bí adé náà bí ṣe kí sọ yìí tẹ̀ wọ mí ẹnikẹ́ni tó bá ti gbé ẹsẹ̀ sókè báyìí kò múra pé ní gbogbo ẹsẹ̀ adé ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni. Tẹ́lọ̀ jẹun. Bí o bá ní onígbòdì fún ọ̀pọ̀ ọmọdé ẹ̀ wá òun ní wọ́n pọ̀ pẹ́ wá. Wọ̀ kó sí láàrin àwọn ọba. Ìjòyè ni ẹ wàá ló ṣé ìjọsọ ti bá ọ̀rọ̀ ìjókòó sí. Pé báyìí onígbòdì ṣùgbọ́n ọlọ́run ò fi ẹ̀kọ́ gbà. Ẹ lè bá bẹ̀ ẹ́. Ó yọ̀nà. Ẹ́ ó yọ̀nà. Ó dábà ẹ̀ ló bẹ́ẹ̀. Ẹ̀kú ló máa tó ń kọ́ ọ̀gbọ́n òde ṣàánú. Báwo kí ni mo wá ṣe wọn lọ? Kí ni mo ṣe? Pé ẹ̀mí tẹ̀sí pọ̀ bí yọrí etí kan àbí okun ti pé méjì ọlẹ́ okun méjì pọ̀ ní tèmi. Alleluia. Alleluia. Ẹ àwọn obìnrin wọ́n ní kí ni kọ́mítì kì í ṣe sẹ̀lẹ̀ àtijọ́. Aṣọ ní tẹ̀rọ ní gágẹ́gẹ́gẹ́ gágà yìí kì í ṣe sẹ̀lẹ̀ wa. Dáhùn ètò ọlọ́dọ̀ ẹ̀. Láti gà ní. Kìí ṣe o sọ pé mi ò sọ pé kẹ̀kẹ́ ìdò ṣùgbọ́n 1947 ohun tó fún ìjọ mímọ́ ni mo bá ẹsẹ̀. Bíìtì ni wọ́n fún yín. Alẹ́ mi tẹ́ ni wọ́n pè
When to party fit on come yato ni mura ni wa gbono ami akofo ni ami kosile to ba de ti sabi se je popo e o ko nsere o da so fun awon adufa olorun ni o farol ati fo omo e olorun da so fun o ni toro mo pe ijoba adufa ni ijoba selele se gba aso Bẹ́bá wa gba aṣọ bẹ́ẹ̀ tún rántẹ́ tún dàbí ọpọlọ orí. Ṣé lẹ sọ fẹ́ tó fi fún yín pé ẹ mọ̀ ọ́ ṣe jù ú lọ. Ẹnikẹ́ni tó bá lẹ̀ sọ fún ọ pé tòun dá ní tọ́ náà lọ. Mo mọ̀ pé a ní bíbí tó ń lọ. Bàbá mo yí ara ìgbà tó dé ní tírì. Ó ń ṣe kórè ó ní gbogbo ayé mo ní péyàn méjì lólókè. Ọkọ àti pẹ̀lú ìkọ́kọ́ ọdún tó fi pléènù rẹ̀ ìyẹn máa gbé pléènù káàkiri ẹ̀dìdì. Ó ní ìkéde ìtọ́rọ ṣe kọ̀kọ́ látọ̀. Ó ní ṣùgbọ́n ní gbogbo kò sí èyí tó ń tú àfi lọ́dọ̀ ọ̀rọ̀. Ẹgbẹ́ tó ní ojú òkú ọjọ́ bẹ́ẹ̀ ni ọ̀dún àwọn òkú oríṣiríṣi bíi 14. Òun kan ní òkú ìṣeré ni bẹ́ẹ̀ á tún lóun kan ní òkú ẹ̀mí ẹni tó rọrùn ló máa ń wọ ọdún òun tó máa sọ pé òkú sọ pé kó dìde ayẹyẹ ẹgbẹ́ sẹ́yìn ìyàtọ̀ ẹ̀rọ tó sọ pé èèyàn kọ́ spinal cord ó dẹ̀ yóò kò lé ìwọ bá yọ̀rẹ́ rẹ̀ ní mi àtàwọn tèmi ti lọ tó mọ̀ pé ẹni ẹ̀ lásán ti celestial church ìjọ tí ọlọ́run mú ọmọ ìjọ ẹ̀mọ́ ara ẹ̀ ẹ wo kí láti jọ wọn kì í rán ọmọ wọn máa ń mú wọn ni aṣọ pẹpẹ yìí ṣe ìsìn ọdúnkọ́bìnrin fún aṣọ pẹpẹ ṣọpẹ kọkùnrin náà kì í ṣẹlẹ̀ ìkejì wọn aṣọ pẹpẹ kì í ṣaṣọ orí igbá. Ẹ̀gbọ́n ìwà tó sọ. Ó máa ń rán aṣọ pẹpẹ ní aṣọ orí igbá. Obìnrin tó wọlé, ìdí ò wọlé, wọ́n ń tò. Ìdí tó wọlé, ìdí ò wọlé, wọ́n ń gbé. Aṣọ ìgúnwà ọ̀gọ̀. Aṣọ pẹpẹ orí igbá dàbí gbọ̀ngàn orí igbá. Ẹ̀yọ́ nínú ayọ̀. Gbọ́ngàn orí igbá kò lè bá lù lọ láíláí. Ara ohun tó ń kó bá wà lẹ́gbọ́ yìí o. Ṣé mo sọ̀rọ̀ díẹ̀? Aṣọ pẹ́pẹ́. Ìgbà ẹgbẹ́ máa ní wọ́n sọ pé wọ́n jẹ́ mẹ́rin kan kó bá aṣọ pẹ́pẹ́ sọ pé aládàámúra. Àfisọ ẹyẹ ìgbà ló yẹ ìgbà mi gbogbo lè gbé wa lọ ìyẹ ìgbà yìí. Táyà àdẹ̀rọ̀ sàánì ìṣẹ̀lẹ̀ wà yìí. Àwọn onílù jẹ́ o. Obìnrin ẹ̀yìn ní ìfìlẹ̀ ẹ̀yẹ́ lásìkò.
Ọlọ́run ṣe ó pé fún wa, fún ààbò wa.
about your that give away will last so cool and weary. Have you ever gone away for that big walk? You don't worry, you don't worry. I never tried it before. What we was the Wulasson dog. Wulas, who near Wulasson, what a people that we did in the Cocon of Mamma. But you were cool when they gave me my beauty and money. Also, Wulas, what I'm ready, he died. I say down, no man power. I say that all I let the Wulas, you know, I'm going, no man, you're here. Don't go back to one. Design to chase that show. To fit up in the bottom of the bedroom. You pay me. Why they missing? What you go over like? But why they less to go? Yep, I see you go away. I see you have the less. Say no better. Keep the carry. Could you buy now? One man, on some tail of me, don't go and see, let me over key, keep me a coat. Could it go fair? Could I never be the Bible? Who are feelings in shame? And all of us are simple. Now you think, 1932, the way it worked is in 47. Our last 1932. I walk on my side to say,
somebody pepe to get it calling tipo wo yo ti mo ile to o wa de pepe yara sara ta wa du yara sara wa du ke ko e to be se le to pe ba to ti le ni ori igbo lo se kini so that yara sara ko ba le pepe kilo baba. Oye, what is it doing? Yarasa, but they want to add it, but not do, but do me. Yara, Sara, they go full leg by leg, you know. Only boy. What else? Let your dog say that to me. I want back, I want back, what was cast up? What was t-shirts, I mean? Or our customer, or our leader. So, what's your feeling? So, what's your feeling? What's your feeling? What's all I've been putting down with Sino? Hey, look, say hey. Uli, a compo. Uli, I want to put in a blue minute. People win the fellow man. Say, let's say I need the war so deep. Say, let's say I need the war so deep. On that, no, call it. I don't remember. He said, well. Although I don't feel so in the. But for those who see the lady. Do you put him off for two parties? In any one family. Who power man, power, I don't feel who power somebody. Come, Yano, that's about the way.
only our one do about beauty. Every moment, long feet, that's how they tell you so. But the four, you know, you're not going to say four, but it's not a lot. And model beginning, no need that. They insulting me. Can't go out back, oh, ye go. Coffee, that's all you want to know. They become the humble, don't feed that's all you want to know. Hey, Robert. Ìyá ìlú lè sọ pé kí ló fẹ́ kó wọ̀ ẹ̀jẹ̀ wọ́n ti kó bàjẹ́ náà tí ni wọ́n bàjẹ́ tó ní ti ló ń dà ọ̀rọ̀ ìtara ti lé o ọmọ òní ló sáájú abẹ́bí lóbi láti lè tẹ́lẹ̀ fi kúrò má lọ kúrò torí náà ẹ̀rọ ń lọ fún sí o ọmọ ìyá máa ká báyìí ṣùgbọ́n ìyá ìlú wa sọ pé ọmọ òní bá lọ sí ìṣe ní báyìí. Tó bá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ fún bàtí ẹ̀ tí o kọ̀ ayíwo aṣọ níta ìtara yẹn lọ síbẹ̀ olúwa parí ẹ̀sì ibi ẹ̀bẹ̀ ó lè ń bẹ̀ tó mọ̀ kó mọ̀ wá ní orúkọ ẹ̀dẹ̀ ló wà ní ẹ̀ bẹ́ẹ̀ orúkọ mi ṣe ó bèèrè ló wà ló fọ́kọ̀ mi ó wà ló orúkọ mi rà tó gbà bọ́ mọ́ ta pọ̀lú máa gbé ta kọ́ta ọkọ mi ò bẹ̀ jọ. Awa kì lórí kì í ó dà bàbá o bàbá bọ́rọ̀ yẹn ti wọlé ọ̀rọ̀ tó bá fún bàbá àrùn ó ti kí bàbá fúnjẹ ti ó lè bá àbí jáde bàbá fúnjẹ kẹ́yìn tó kú ní oúnjẹ tó ṣe lé ní o ṣe kí ní dé nítorí ìgbà yìí ọmọ ẹ̀fọ́ alẹ́ lè kí dé ìyálé lè kí ṣe torí ìjẹ náà ni a jẹ. Fún bàbá ọ̀rọ̀ tí mo sọ ní ìdẹ́ta ọ̀rọ̀ owó ẹ̀ àti ọ̀rọ̀ owó ẹ̀ ẹ̀ọ́dà mo ti gbọ́ má ṣàyọ má yọ ní ayé lẹ́nu mi mo ti gbọ́ èlò lówó ọ̀hún kan tó bá dọ̀dà kó ní kó wá gbà tó ti rí tó fẹ́ ojú bẹ́ẹ̀ lọ iṣẹ́ mi mímọ́ nìyẹn ta ló ti lọ́ parí tó pariwo. Ẹ̀dá mi ló ń bí ètò. Ta ló ti rí ọba tó pariwo? Mo pàṣẹ. Kò sẹ́ni tó ní kọ́kọ́rọ́ àṣẹ tó lè pariwo lẹ́nu ìlàyé. Tó bá rí commander in chief of the armed forces. Tó bá tó báyìí, wàá lọ pé kò sọ̀rọ̀. Ẹnì kan ẹ̀dùn sọ́tẹ́. Ẹ̀tún bá sọ̀rọ̀ rẹ̀ àwa ti sọ́jọ́ ẹgbẹ́ ẹ̀ àwa gbéra. Ẹ̀tẹ̀kì sológun orí. Sọ ẹ̀tún lè bá sọ̀rọ̀ kò jí mọ̀ sí. Sọ the foreigners of the living of the world is before you and the committed to the granted simple. Go. One word. Simple. Honestly. I had to solo body. Our prayer. Doesn't simple. Our pull up. Come on, let's see. And the Alasheo, that he will do very well. You are good at solo. Amen. Yes. Amen. Ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ àṣẹ. A ti sọ̀rọ̀ ẹni a gbà ọkùnrin gbúrúgbúrú fẹ̀rẹ́sì aṣọ ọ̀ṣì àfin la pè é kí ni mo pè é. Àfin. Àfin ló wù àwọn kì í pariwo náà. Ẹ abájọ gbogbo ẹ̀sìn wa ẹ̀kọ́ lẹ máa ń gbàdúrà lẹ máa ń pariwo àdúrà fi lè. Tẹ́lá máa lọ ládàgbà níta. Ìgbà lè máa ń gbà láti máa ń pariwo. Àdúrà gbogbo ìjọ. Nọ́mọ́lì. Àìdíìdì. Ẹlẹ́dìkẹ́ gbọ́ mi o. Olùṣọ́ àgùntàn ló gbọ́dọ̀ gbàdúrà fún ìjọ yìí. Wọ́n ti parí ẹ̀sìn. Ó ti jáde síbí.
when you go for family, no? But it's a big deal. And I want to go over that person, me too. Get me any feeling she saw. Why they can't back me? I think we, I want to go there and she, in Pharaoh, who something get to our promotion. And to she, who got to wash me. When you go out for family, no? The two are not the question, Venice, Venice, in Babu, and he, and he, and he, and he, and he, Baba mi lulu shaba Jehovah, Jesus Christ to be my king. What is it all? What is it here? What is it here? About one of the spirit form. On the one who wants it done in the day, who last see you? Who last see you? Who last see you? Who is it? You are taking a walk through. So I am one she lulu. People who are meeting you, she, who kapo batapata. But that was not for you. I want a meeting. But you should never have a reason. What is your car? What is your car? That's your little girl. That's your little girl. What is sweet and lonely? What is the name? You call me and you are a baby. Our bones are missing. That is sweet. Nigga, let me call you. Oh, we need it or something. That is so good. Your shofar, be the worst shofar. You should be one. The debate on your offensive point. Oh, was any go at the way? To lose a fair tone. Oh, the road to the show, the people to put it. Oh, you are. Tell them about who they knew.
Say, Lord, are you guy? Back into my soul. I just said, they open. It's not even opening. And you're so probably too deep. He said, too loud. And you must sit down. Obey. Don't let people walk with you. Who wants someone who watches? What's all I know? God will be here. Something they are here, Papa. Here. A me bear you. Imagine so far, who put you on? I want to be a baby. If you ain't going to go to good man. But the person was like, and me baby. Okay. And that didn't make a good thing. And my pastor. Hallelujah. Hallelujah. He made it to you. Hallelujah. You don't think of the program. You don't think of the program. Have you? I don't think I saw back to 1947. Have you? He made a concord, a big metal. He told me to make a fair. He won't. I don't care. I don't care. We have a proper meeting at the power of the Shubomata. People who are in English or Yuba, who is in the morning, or we need to pray. A bomb. Beginning. I have a proper meeting. At the proper meeting. Unbelievable matter. Matter, Togo and English have been cheerful, cheer fresh, and be English on the matter. I've been getting in here. A big or no, it will quite well. The matter, what does it? Yeah, yeah. Me, okay, I'm a follower of English. But I'm not that. The man was this thing. Any Okutaman of Tidafi Bishaya in JESUS. When I talk with Allah, I don't want to know what she meant for me. In Yetumba, I put that. This is someone in Moyibo. Yashua, no, when they be a bill. Let that be fact, Yashua is a man. So, I told Okutaman. Once of me,
Jawa. Ti ba le England. No bo ka se o wo. Ti wa do ma se speli mo pe. O bo do yi pa da o ko mi no ni. Pepe yi mo fe wo. Pepe si le sia. Ese mi ti ru. Pepe me o le lo ni mo a pa do se le sia. Ijo ilu ni awon ko gbogbo aye ebe mbo la papo ajinde lo so aye mo olodum irapada ni ajinde nwa jesu si olodum lord ebe wo mo jesu olodum awon baba wa nawo olo fi pepe yen fun pepe to fun osofa o ni ko ni ese meji. Spiritual, highly spiritual. About your team, Pepe, both in power. They want you to see that it. The other book, no forgiveness. Oshefu Aaron, every mistake before the altar of gold is counted. Silver altar, the other one said it. For redemption, irapada. Apa ipada. Onto ti sonu, ase kini, adapada fo. Otiye, lori agbede, lati ra ye pada sonu jesu, sonu olodum. Ise ta fun selesi, apade ko so pe, ni agbara ege jesu. Agbara irapada. La fi bi kale. Kara wa pada sodo e ka de right ni pa to bo sodo pada sodo ka le do ye ajoku pelu ejoku ese meji ele gospel rere te wa su papa ese meji ro ori kini ese ken kilo 16 ro ba so po sa ko so 16 17 oni. A theory near the Shannon Miyaki prayer. Saturday. Time was Saturday. 10 to 1. Lamo. 10 to 1. Lamo.
Then do I come back to this? Come back from my call Yawa. If I talk about the woman, because I'm not from Wasu, I'm not from Lesu, I'm not from the Kokoshi. What about my daughter? I'm not from. Only the woman class. And why? You better come back. Discipline yourself. God is not against that. I don't know if I said, no, open to God, you know what I'm saying? Yeah, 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 free. And challenge, I don't know if I'm waiting. Only I can find you. Yeah, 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 God is ordered first to the Jews, then for our time. You know, she do a meeting in Spain. Tabani Tushi, Ugaro, and all. I mean, so no one to open a boy uniform. Take on some of the area. So, lecture that Baluri matters. Better. To mental power. And what of their confirmation is true. And I think God. Bororo, a modern attitude, and it's normal. Friend. Mokoto. Manda Pompe, who are you, Papa? I won't call you, no, you live just in an unposting bed. The candle, Tom of the shares, or John Lugu, Lama Posting bed, for Dobby J, or Dobby J, one. Quand on dit un barbe à l'oublier, on dit que c'est là. Individual. Our mother, no matter, woman, mother, it has been a child and the snow that my book can demand for your son. See, our guru at it to a little woman, our little girl. She won't give one lady that probably will not go see you. Mother, ever? He is only all. Hallelujah. Did you ever find me
Olo ba je ni pe baba tun ba pe o ni apo yen. Se bo. Baba da ko da bi awa. To di fawa so fi jije. O du ko jije. O je ko jije. O du ko jije. Lo ye ni si. Bon. Ki ya o kan ko wa ni wa e mo. Gbogbo ja fo ko me pe ni je. Ti ni ba mo ni awa le. Be ko. Ile ba mo ni awa le. Ni pa to ya ko pa o ti o ba mo. To ya e mo yin na ni bro je o je. Lo wo. Y'a oublié ce qui va faire une carrière jouée. A fini ça. D'accord. Que n'est-ce pas? A fouillé vous à l'ancien. La raison qui a assez bien fouillé. A wali y'a l'ami. Et il vous jouez, vous y'a qu'il y'a pas. Avec la même. Faut un job et qu'il y'a au bord d'un fouillé. Toi, j'ai assez bon temps. Après, c'est ma assez bon temps. Bon. Bonjour à vous, d'un pays, j'ai dit tout le monde en l'air. Il n'y a rien. Why do you hear me? But if you hear me, it goes to serve no one. You hear me, it goes to serve no one. Don't you go come back to the planet, I must say, I'm going to go to the world. And you don't share with other people who share with you, don't bow for you, don't tell me to know who saw, can you go to you? Don't be joking, you know, you need a lot of people. Don't matter here. On l'a bien qu'il y a un peu de temps. Qui est-ce qui a mis la tête? Ami, on l'a connu. Mata. Mata. Ah, c'est ça. Mais quand il y a un bon père dans ça, on l'a dit, il y a un peu de temps, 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 on est resté dans le divorce. Et puis, ma voix, j'ai mis mon nom à cause. Et puis, ordinary cross, meta. So, mon père, confond, il a dit, la côte de paix, mais si moi j'en ai dit, il me dit soit après le roi chauffeur, ni ma coco, pas de moi chez vous, les deux noms de pion. Alors que. Il m'a envoyé les deux. On m'a fait bien l'eau pour qui est là-bas. Encore même aussi, il m'a cross. So, mon père, mon tout, on va chez cross, il m'a envoyé. J'ai plus, non, non. Ton ma fille est le bourré avec qui il a plus qu'on l'est pas, il a rien le bourré. J'ai cross le bourré avec lui, à l'intérieur, oh, bimon. Donc, j'ai son droit, l'oubli, l'oubli. Mais là, il y a quoi? Elle est ici. Bimon, on s'y. Mais quel que l'on est, il y a un chien. Cross, quand ceci, à chaud. White. Bon, à chaque fois, chez Blue, tu veux ici de mon sort. Exactement.
pepe king can you can be cross the Ibawo, Ibase, Ibaku,
ati awon ni inu o ni yen awon agbagba nlo to wa ti wo castle se da mo ni beji ni castle ni e o ni betefa o ma pe sara o ti babo o ni sugbo se omo ijo maru o gbodo pe igbaru igbaya igbawo igbase ati igba Amen. Je suis un peu Il s'arrête. Oui. Il est ici, il est en double. Eh. Il est ici, il est en double. Eh. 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 Je suis marié. Papa, je suis un grand enfant, je suis un peu de Je suis un peu de bête. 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 Je suis un peu de Sundara ye ni ko mo ni pawo ko ni chi ni mo wo abun ni papa to ma ni fun ala e o ma do ni beji beta abiyes no no nkan ti a fun ye ye ni o kan to du mo lo ma to ase e fun e o ni pe e to po o si ma se pe ni ko se lo ko mo ni ko se lo pe la ti fi ase ni donc aussi So he's a paid by our own. He paid it, but no better. Pussy. But no daddy. Oh, what? Dear, dear, oh, my God. But no, I know what. I know what. So, did you want? There was a big, you know, my temple. Me, 1947. She bought a war. So, what did you want? Very, she bought. Oh, my God, I'm so sorry. Me, this is a book of one. Tori ma awon agba ko wa ti ma fi sile pelu e olodun de lo sa wa joko amen so awon to da se inu ile ta wo ri pe mi o mo ma le so pe bayi mi se se kini bayi mi se se bayi o ti e ototo olodun wa ko wa progress e je ka dodo pe apostle Hallelujah. Oh,
you go there by. Baby, you should be a good one. But you also wish you more, or you need more. I'll see you back.